ora lati mo ba nso yin teni ki ma so fun mi ona o ye ni o de nkan lo mi nu kan e ma so eh ki awon wa se si bayi em anabi mo ma sara sara o ni adu se ko mo se ti a ba te pa mo adu ti a de sawo ti a tu fi awon nkan kan mi kun adu awon o da mo dupe e o re ni nibe e se to ba di o le o la le si e ma se le ti won wo o n to mi yen tori o ti he
mana ni kinkin to mama ni ah ya kekere ni ah ya kekere mana e ka so asaka yan fani o an le won ba ni abi o mana ah o ya bo sa mo wo pe ya kekere asaka yan fani awon meji duro ni ami o jamo po re ko wa ni London iyawo yen de ti wa ni oyin bayi o se se to jo lori ohun kon le ban ni lo mi la o ko sun apupo o ga bo ko ga ko kuru en ti mo ri yi o ko pa to bayi o fe mo pa die o dudu ah o se ye mi bo o ti ye o ye mi en ti mo ka mo ni ya ati mi e mi ri yin Ẹgbẹ̀rún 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 ẹgb